ẹ kí kókó ọdún o ẹ kí kókó ọdún o aládùnkẹ́ ló ń sọjọ́ ìbí ẹ kí kókó ọdún. ẹ kí kókó ọdún o ẹ kí kókó ọdún o aládùnkẹ́ ló ń sọjọ́ ìbí ẹ kí kókó ọdún. ẹ kí kókó ọdún o ẹ kí kókó ọdún o aládùnkẹ́ ló ń sọjọ́ ìbí ẹ kí kókó ọdún. ẹ kí kókó ọdún o ẹ kí kókó ọdún o aládùnkẹ́ ló ń sọjọ́ ìbí ẹ kí kókó ọdún. ẹni bá ti kádùn níṣẹ́ ló yẹ kó dúpẹ́, ẹni bá róye mìíràn tó là pérégede níṣẹ́ ló yẹ kó rábàbà fọba tó mọ bátọ̀ ṣe ń yí padà tí fi ń domi dẹ̀jẹ̀dẹ̀gun nínú aláboyún. ìyá wa Dickness Felicia Olúfúnmiláyọ̀ dosù ó lé téńté, gbogbo ayé ló ń wòran rẹ̀ bí ọjọ́. ẹni bá ti rí yeye Olúfúnkẹ́ Bánkọ́lé ti bá wọn pín nínú oríire. ayé Olútóyè jẹ́ ní àkótágìrì lọ́nà fọ́tà onínúure tí ń wu gbogbo ọmọ ní yeye. bọ́jọ́ iwájú ọmọ ti rí gìgísẹ̀ ìyá ní ẹbí, abiyamọ tòótọ́ láládùnkẹ́ níṣẹ́ ní fọ̀já pọnmọ súnmọ́ sókè. ọlọ́kọ̀ Ṣẹ́gun Òyìnkà Olútóyè ni mò ń ké sí, adúmáadán ojúlóge ìbàdí àrán awé lọ́rùn bí òkòtó, yeye tí ń dúró tọmọ fàyàrán sọ̀rọ̀ fọ́mọ ni. ìyá rere Dickness Felicia Fúnmiláyọ̀ Àdùkẹ́ ayé Olútóyè, àṣeyí sàmọ́dún àsàmọ́dún ṣẹ̀mí. ìyá Búkì ọ̀la ẹ ó gbórí ilẹ̀ yìí pẹ́, ìyá Tolúwaṣẹ ó dájú pé òní ṣìṣe. bọ́sẹ̀ ìjayé ọlá ń bá yín dáwọ́ ọ̀dùnnú, bẹ́ẹ̀ pẹ̀lú ní ṣèyí okun ọlá ògbẹ́yìn. gbogbo ọmọ ló dúpẹ́ pé òkun lórí ipa ribiribi tí yeye kó lórí ọmọ. ó dájú kí wúrà tó dán iná tó kojú òkèrè kọ́mọ tó yege lọ bí ìyá ẹ̀ léèrè. àfàdúrà jagun láládùnkẹ́ ó gba yìí nílé lọ́ọ̀dì àti níjọ. ìyá Olúfúnkẹ́ mo ní ẹ mọ́ jayé lọ. yeye Ọláyínká mo lóòní ṣìṣe, ikú ò ní yọ yín láwùjọ èèyàn, àrùn ò ní sọ yín dẹni ọmọ ẹ̀ dáadáa mọ̀ fètè ẹ̀gàn pé. n ò ní ká ládùnkẹ́ kí mọ́ ìbá délé bàbá tó bí lọ́mọ, ọmọ àlèyàn ní fọwọ́ síjúwe lé bàbá ẹ̀. Obaagun o. àjọ ìmọ̀rí ẹlẹ́wọ̀n òbí, àjọ mi ò jọ mí tí mo fi dégbò ayaba, bẹ́ẹ̀ ni wèrè pè mí òkú dájàngàn. àjọ gbẹ́rù mi sọ mí, ẹni bá gbẹ́rù ni ní sọ ni nílé bàbá tó bí ọlọ́mọ. ọmọ sọgbọ́dílé ọmọ sọgbẹ́dìrọ̀ ọmọ asá àtàndọ́jà. àjọ abilà àlàláyà abisigide gbédà sasa lọ́wọ́. ìbọn lóníkálukú yìn bó bá fẹ́ pẹran, bó ṣe tó Obaagun ní mọ̀dúlé ọwọ́ ni wọ́n fi sálákọ̀ lẹ́sẹ̀ òkè, bó bá dalẹ̀ wọn amúṣugún yẹn jẹ níporo. ọjọ́ gbàgùdé ọmọ ọlọ́rọ̀ ní mọ̀dú ilé lọ́jọ́ sí ní tẹrú tọmọ tó bá fọṣọ amúnsọmú goloto, àwọn ìwọ̀ fáàbù sísè á sì mọ́ rìn fàlàlà. Ìjẹ̀ṣà òṣèré awúlẹ̀ lẹ́kìtì ẹ̀fọ̀n, ẹ̀jẹ̀ ni bàbá yín fi wájẹ́ bá sọ̀run, òkìtì ẹ̀fọ̀n ni bàbá tiyín ti wá gbẹ̀jẹ̀ Ògùn. ẹ̀jẹ̀ Ògùn tẹ́ wá gbàlẹ̀ ò dárí relé mọ́, ọba Ògùn ẹ̀ bá já relé lónìí ọmọ Oyèdòkun, ọmọ kúkúndùkú abẹ́wí gẹ̀rúgẹ̀rú Ògùn àsìmọ́gún mọ́ gàlégàlé. Dickness Felicia Olúfúnmiláyọ̀ wọ́n ni mò ń ké sí. afẹ́fẹ́ ilé yín ò ní fẹ́ pàdé ìnira, ẹ ò ní bá wọn rìn bẹ̀sẹ̀bẹ̀sẹ̀ tójú ilẹ̀ mọ́lẹ̀. aya wọn lọ́tàn ayé gbajú o, ọmọ alówó lódù bí ìyèrè, ọmọ àfọlé onílẹ̀ òbí. ẹ ò ní bẹ́kún sùn bẹ́ẹ̀ lẹ ò ní bẹ́kún jí, ẹ ò jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, ẹ ò ní fọjọ́ ogbó dà wàgúnlẹ̀. lórí ọmọ àtọmọ́mọ́ ẹ ò ní bá wọn sunkún, ìrere lójú yóò mọ̀ rí láṣẹ Elédùmarè. bẹ́tí sọdún òní gbogbo ọmọ ló ní kẹ́ẹ̀gbọ́ kẹ́ẹ̀tọ́, kẹ́ẹ̀gùn lẹ́mìí dàgbàdògbò lórílẹ̀ àwọn baba tó bí yín lọ́mọ, kẹ́ẹ̀ fọwọ́ pawú fèrè gíjóbi. Àbíkẹ́ onígègé àrà lèmi jẹ́, Abídolú ni baba tó bí mi lọ́mọ, òkò nírèsé nílé ọmọ wo yìí rà. ẹ kí kókó ọdún o ẹ kí kókó ọdún o aládùnkẹ́ ló ń sọjọ́ ìbí ẹ kí kókó ọdún. ẹ kí kókó ọdún o ẹ
ẹ kí pókú ọdún o à Aládùkẹ́ ló ń sọjọ́ ìbí ẹ kí pókú ọdún.